Akure olóyè mẹ́kùn ọmọ amúdásílẹ̀ mógùn ẹnu pani bọ́mọkùnrin Akure bá roko wọ́n fàgàdà wọ́n fi pèrìn wálé bó ṣọmọbìnrin Akure lórodò wọ́n fọbí òun sí lò wọ́n ẹpẹ́ fún wálé òun oṣù wa níta Akure títí kó má máa láṣọ àlà nílé mímọ pàṣọ àlè yé rẹ́ńbẹ́ nínú ọ̀kẹ́ Akure lọ́mọ olómi méjì yẹn ń pè jèjì láàlà aláṣẹ bẹ́ẹ̀ ó domi arẹmọ ọmọ ọlọ́jà méjì yẹn ń ná lóòjọ́ kan bẹ́ẹ̀ tí ná ti mèsì àná yẹ̀hún lẹ̀ ń ná torí tágún ọmọ wa o ọmọ ẹkùn Akure lọ máa mú màálùú ṣọdún ìgbàgbọ́ ọmọ mú màálùú ṣọdún ìgbàgbọ́ máa pa àgbòṣọ̀sẹ̀ náà kì í ran bá tó bí ọlọ́mọ.